Praise the Lord. Hallelujah. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí Olúwa jí sí ìmọ́lẹ̀ alààyè lónìí. Ìwọ tí ó gbé apá rẹ tó ṣe é gbé, ó gbé ẹsẹ̀ ó ṣe é gbé. Ìwọ tí Olúwa kàyẹ ní kùtù òwúrọ̀ ké hallelujah, hallelujah. Ẹ̀yin ọmọ Ọlọ́run ká tó lọ nínú àdúrà lówùrọ̀ yìí, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tí a fẹ́ fi gbára wa níyànjú. Ohun tí a fẹ́ fi gbára wa níyànjú ni ẹ jẹ́ alágbára nínú Jésù. Ẹ jẹ́ ká wọnú ìwé Éfésù orí 6 láti ẹsẹ̀ 10. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run láti ẹsẹ̀ 10 títí dé ẹsẹ̀ 14. Praise the Lord. Hallelujah. Ó kà báyìí pé ìwé Éfésù orí 6 láti ẹsẹ̀ 10. Lákòótán ará mi, ẹ jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀. Ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí ẹ̀yin kó lè kọjú ìjà sí àrékérekè èṣù. Nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara lé àwa ń bá jìjàkadì, bí kò ṣe àwọn ìjòyè, àwọn ọlọ́lá àti àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí àti àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run. Nítorí náà ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí ẹ̀yin kí ó lè dúró tiri ilé ọjọ́ ibi. Nígbà tí ẹ̀yin bá sì ti ṣe ohun gbogbo tán, kí ẹ sì dúró. Ẹ dúró nítorí náà lẹ́yìn tí ẹ ti fi àmùrè òtítọ́ di ẹ̀gbẹ́ yín, kí ẹ sì ti fi ìgbàyà òdodo mọ́ra, tí ẹ sì ti fi ìmúra ìhìnrere àlàáfíà wọ ẹsẹ̀ yín ní bàtà. Lékè gbogbo rẹ̀, ẹ mú àpáta ìgbàgbọ́, nípa èyí tí ẹ̀yin ó lè máa fi paná gbogbo ọfà iná ẹni ibi nì, kí ẹ sì mú àṣíborí ìgbàlà àti idà ẹ̀mí tí í ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Pẹ̀lú gbogbo àdúrà àti ẹ̀bẹ̀ ni kí ẹ máa gbàdúrà nígbà gbogbo nínú ẹ̀mí, kí ẹ sì máa ṣọ́ra sí i nínú ìdúróṣinṣin. Ṣùgbọ́n nínú ìdúróṣinṣin gbogbo àti ẹ̀bẹ̀ fún gbogbo àwọn ènìyàn mímọ́. Àwọn ọmọ Ọlọ́run, ọ̀rọ̀ tí a gbọ́ yẹn a ò gbọ́dọ̀ ṣàtúnwí asán lórí rẹ̀. Ẹ jẹ́ alágbára nínú Jésù. Ìwọ tó ń gbọ́ ohùn mi, jẹ́ alágbára nínú Jésù. Nítorí pé Bíbélì wípé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara ni àwa ń bá jìjàkadì, bí kò ṣe àwọn aláṣẹ ibi òkùnkùn ayé. Ẹ jẹ́ alágbára nínú Jésù kí a lè borí gbogbo ìdààmú àti ìpọ́njú èyí tí ọ̀tá ń lé sí èmi àti ìwọ. Lórúkọ Jésù, èmi àti rẹ a ó borí. Àwọn ọmọ Ọlọ́run tó ń gbọ́ ohùn mi, mo fẹ́ kí ẹ jẹ́ alágbára nínú Jésù. Tí èèyàn bá di alágbára nínú Jésù, ọ̀tá ò lè rí mú, ipá ọ̀tá ò lè ka. Àti tí èèyàn bá ti di alágbára nínú Jésù, gbogbo ìrọ́kẹ̀kẹ̀ àti ìdágìrì ogun kò lè borí rẹ̀. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ alágbára nínú Jésù. Ẹ di àṣíborí ìgbàlà mú. Ẹ rìn ní ìlànà tí ó pé. Ẹ ṣe ìfẹ́ Ọlọ́run. Ẹni tó bá ti ṣe ìfẹ́ Ọlọ́run, agbára rẹ̀ kò ní yẹ̀. Àwọn ọmọ Ọlọ́run tẹ́ gbọ́ ohùn ní òwúrọ̀ yìí, ẹ jẹ́ alágbára nínú Jésù. Tí ènìyàn bá ti jẹ́ alágbára nínú Jésù, ohun gbogbo tó bá ṣe yóò máa lọ déédé. Àánú Ọlọ́run yóò jẹ́ tirẹ̀. Ẹ jẹ́ alágbára nínú Jésù. Ẹni tó bá jẹ́ alágbára nínú Jésù, a máa gbàdúrà. Gẹ́gẹ́ bí ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 18 yẹn ṣe sọ fún wa wípé pẹ̀lú gbogbo àdúrà àti ẹ̀bẹ̀ ni kí ẹ máa gbàdúrà nígbà gbogbo nínú ẹ̀mí, kí ẹ sì máa ṣọ́ra sí i nínú ìdúróṣinṣin. Ẹ gbọ́, àti nínú gbogbo àdúrà yẹn dúró fún bí ẹ̀bẹ̀. Àdúrà máa ń sọ ènìyàn di alágbára. Èèyàn tó bá lè gbàdúrà, ogun ò lè borí rẹ̀ o, nítorí ogun jẹ́ ohun tó le, ṣùgbọ́n àdúrà ló lè borí ogun. Lórúkọ Jésù, bó o bá ti ṣe ń pe Ọlọ́run, ó máa rí Ọlọ́run o. Àdúrà rẹ, Olúwa ò ní dà sí ọ láyà. Àwọn ọmọ Ọlọ́run tí a gbọ́ ohùn ọ̀rọ̀ yìí lówùrọ̀ yìí, ẹ jẹ́ ká jẹ́ alágbára nínú Jésù o. Jẹ́ alágbára nínú Kristi Jésù. Tó bá jẹ́ alágbára nínú Kristi Jésù, ọ̀nà rẹ tó ti wọ̀ ni yóò bẹ̀rẹ̀ sí ní di títọ́. Lórúkọ Jésù, agbára àti ẹ̀mí Ọlọ́run tí èmi àti ìwọ yóò fi dúró tiri nínú agbára Ọlọ́run, Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún wa. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ á gbàdúrà. Gẹ́gẹ́ bí a ti ń ṣe ní gbogbo òwúrọ̀, ẹ jẹ́ ká jọ kọrin pé mo fẹ́ agbára tí yóò bógun ayé mi wó kíákíá. Mo fẹ́ agbára tí yóò bógun ayé mi wó wérewére. Bí agbára bá ti dé, ìbànújẹ́ mi á fò lọ láìsí àtúnwí asán. Mo fẹ́ agbára.
bí agbára bá ti dé ìbànújẹ́ mi yóò fò lọ láìsí àtúnwí asán. Mo fẹ́ agbára. Mo gbàdúrà ní orúkọ Jésù Kristi, Ọlọ́run tí àwa àyànfẹ́ dúró nínú rẹ̀, agbára Ọlọ́run lọ́tun yóò wọnú ayé wa. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù. Bàbá, àwa yìn ọ́ ní kùtùkùtù òwúrọ̀ gẹ́gẹ́ bí a ti ṣe ní gbogbo ọjọ́ tí ojúmọ́ bá ti mọ́. Àwa tún gbé ohùn ọpẹ́ wa sókè sí ọ. Àwa yìn ọ́ nítorí pé ìwọ ni Ọlọ́run tó ń gbọ́ tiwa. Àwa dúpẹ́ oore rẹ gbogbo nínú ayé wa. A tún dúpẹ́ ọ̀rọ̀ tó rán sí wa láti jẹ́ alágbára nínú rẹ̀. Ọlọ́run májẹ̀mú, gba ọpẹ́ wa. Àpáta ayérayé ò, gba ìyìn wa. Ọpẹ́ la mú wá Olúwa torí parí pé ó ṣe wá lóore. A sùn láyọ̀, a jí láyọ̀, ó pa wá mọ́ bí ẹyin ojú. A ò gbójú oorun dójú ikú. Ọfà ayé ò bà wá. Èyí tó tilẹ̀ bà wá, ìwọ Ọlọ́run ré dànù. Ọlọ́run a dúpẹ́ o fún oore ọ̀fẹ́ rẹ̀. Ọlọ́run, àwa yìn ọ́ fún agbára rẹ nínú ayé wa. Olúwa, gba ọpẹ́ wa. Bàbá, gba ìyìn wa. Bàbá, oore rẹ pọ̀ lórí wa. Oore jíjẹ, oore mímu, ààbò, ìdásí, ìpamọ́, lílọ láyọ̀, bíbọ̀ láyọ̀. À ń jẹun kò pa wá lórí. Ọlọ́run, àwa yìn ọ́ o pé bá ti ń momi, omi ò gbòdì lára wa. Ọlọ́run, a dúpẹ́. A tún wá yìn ọ́ fún agbára tó tún fi kún agbára fún wa lónìí. Àwa ṣe ọ́ lọ́ba. Ọlọ́run, gba ọpẹ́ wa. Olúwa, gba ìyìn wa. Ní ti ẹ̀ṣẹ̀, Olúwa dáríjì. Bàbá, fa ìwé ẹ̀ṣẹ̀ wa ya. Ọlọ́run, má rántí ẹ̀ṣẹ̀ wa o. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo nínú ayé wa, Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ̀, ó yá máa dáríjì. Ẹ̀mí mímọ́, má rántí ẹ̀ṣẹ̀ wa. Olúwa, fa ìwé ẹ̀ṣẹ̀ wa ya. Bá ó ti máa jáde lówùúrọ̀ yìí, Olúwa pa wá mọ́ o. Ìjáde wa fi àánú sí. Ó wà ní agbára tá ó fi lọ láyọ̀, agbára tá ó fi bọ̀ láyọ̀, agbára tá ó fi ní fara kó ogun, agbára tó fi ogun òfin ní fara kàn wá. Ọlọ́run dìde, ó yá ró wa ní agbára. Bá a ti ń jáde lówùúrọ̀ yìí, Olúwa pa wá mọ́ o. Má jà jáde lékú lọ́wọ́, má jà jáde lé àrùn lọ́wọ́. Olúwa fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa. Ọlọ́run dáàbò bò wá. Ká lọ ní àlàáfíà, ká sì padà wọlé ní àlàáfíà. Àsúre fún gbogbo aboyún ayé. Ẹ lọ bìtìbìtìre. Ẹ̀yin àgàn ẹ tọwọ́ àlàbòsùn. A gbàdúrà fún gbogbo ọkàn tó ń wojú Olúwa fún ohun rere. Ọlọ́run ọlágbára, ó yá máa dá wọn lóhùn. Ọkàn tó ń wojú rẹ̀ fún rere, Olúwa máa dá wọn lóhùn. Ilẹ̀kùn àánú má jẹ́ ó tì mọ́ àwọn àyànfẹ́ o. Olúwa, má jẹ́ ilẹ̀kùn àánú má jẹ́ ó tì mọ́ wọn. A wá súre sínú ayé gbogbo ọkàn tó lọ ṣe àtìpó ní ilẹ̀ òkèèrè. Ẹ ó kéré wálé, ẹ ò ní gbé sájò, ẹ ò ní kú sájò, ẹ ò ní mọ ìnira. A wá súre sí gbogbo ọkàn tó ń ṣàìsàn pátá. Ọwọ́ ìwòsàn Ọlọ́run, ó yá kó balẹ̀ ayé rẹ. Ọwọ́ àlàáfíà Olódùmarè kó wọnú ayé rẹ lọ. Gbogbo ọkàn tó ń ṣàìsàn, ó yẹ gbé kúrò lórí àkéte àìsàn yẹn. Ó yẹ di pípé. Ẹ̀yin tẹ́ wà nínú ìdè àìsàn, ó yẹ gba àlàáfíà pípé. Ọwọ́ àlàáfíà Ọlọ́run, ó yá kó wọnú àgọ́ yín. Mo súre sínú ayé gbogbo ọkàn tá a jọ ń gbàdúrà lówùúrọ̀ yìí. Ìwọ tó ń gbọ́ ohùn mi lórúkọ Jésù, ó ní kó èyí tó ṣòro. Agbára rẹ ò ní yẹ̀. Agbára Ọlọ́run nínú ayé rẹ kò ní dòkú. Wọ́n wá gbàdúrà fún yín. Gbogbo ẹ̀yin alààyè tí a jùmọ̀ gbàdúrà let us pray ti òwúrọ̀ yìí, mo sọ sínú agbára yín gbé ní orúkọ Jésù. Agbára Ọlọ́run èyí tí a kò lè dá dúró, èyí tí a kò lè dí lọ́wọ́, lórúkọ Jésù kó wọnú ayé yín. Agbára Ọlọ́run èyí tí òkùnkùn lè dí lọ́wọ́, mo ní kó wọnú ayé rẹ. Ìwọ tí a jùmọ̀ ń gbàdúrà yìí, ó yá gba agbára ọ̀tun, agbára ìsọdọ̀tun, agbára táyé èèyàn ó fi máa di ọ̀tun lójoojúmọ́. Lórúkọ Jésù kó wọnú ayé rẹ. Mo súre ní orúkọ Olúwa wípé agbára tí ire kì í jábọ́, ó yá kó wọnú ayé rẹ. Agbára tí ire kì í jábọ́ mọ́ lọ́wọ́, mo ní kó wọnú ayé rẹ o. Àkókò tá a wà yìí, à ń gbàdúrà lórí Olúwa tún agbára mi ṣe. Lórúkọ Jésù, agbára rẹ ò ní yẹ̀. Olúwa yóò tún agbára rẹ ṣe. Agbára rẹ ò ní túká. Ìmọ̀ Ọlọ́run kò ní bà ọ́ jẹ́. Ọwọ́ Olúwa kò ní kúrò lára rẹ. Lórúkọ Jésù, gbogbo ìmọ̀ tí èṣù bá ti gbà nínú ayé rẹ yóò máa di asán. Ẹ gbọ́ Bíbélì wípé èmi ni Olúwa. Ó ní mo dá ire, mo sì dá ibi. Mo sọ gbogbo ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run èyí tí ṣe ti ibi sí ayé rẹ. Olúwa kó fi ọwọ́ àánú parẹ́. Ọwọ́ àánú Ọlọ́run mo ní kó parẹ́. Ọwọ́ àánú Ọlọ́run mo ní kó parẹ́. Agbára rẹ ò ní yẹ̀. Agbára rẹ ò ní yẹ̀. Olúwa yóò tún agbára rẹ ṣe. Agbára rẹ yóò máa pọ̀ sí. Àánú Ọlọ́run yóò wà nínú ayé rẹ. Tí ènìyàn bá ní agbára, òkùnkùn kì í borí rẹ̀. Agbára tí òkùnkùn ò lè borí, mo gbàdúrà lówùúrọ̀ yìí, ó yá kó wọnú ẹ̀yin àyànfẹ́ tá a jùmọ̀ ń gbàdúrà yìí lórúkọ Jésù. Bẹ́ẹ̀ tí ń pe Ọlọ́run, Ọlọ́run yóò máa dáhùn. Nínú let us pray tòní, agbára tí gbáre mú, agbára tí ríre gbà, agbára tí re súnmọ́, lórúkọ Jésù ó yá kó jẹ́ ìpín rẹ̀. Bó o ti ń jáde lówùúrọ̀ yìí o, ò ní ní ìfarapa, ò ní jáde ìwọlé. Ẹ̀yin oníṣòwò ẹ bóde pàdé, ẹ̀yin oníṣẹ́ ọba ọkọ̀ àbàdàbà ní ṣáyín lẹ́sẹ̀, ẹ̀yin oníṣẹ́ àdáni kọ́ńtàtì tó ṣe àti ìyà,
Ọlọ́run kó gbà fún yín. Mo súre fún gbogbo ọlọ́jọ́ ìbí òní lórúkọ Jésù. Ẹ ó ṣe ọ̀pọ̀ ọdún láyé. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣọjọ́ ìbí lónìí, ẹ ò ní rántí ọjọ́ òní kẹ́ ẹ sọkún. Níwòyí àmọ́dún, ẹ ó ti ní àtọ́ka sí ohun rere. Gbogbo ẹ̀yin ọlọ́jọ́ ìbí èmi, a kí yín kú oríire lórúkọ Jésù. Ọdún tẹ́ kà léni o, ẹ ò ní kà lékú lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣọjọ́ ìbí lónìí, agbára yín yóò máa pọ̀ sí o. Agbára yín ò ní yẹ̀. Ọwọ́ Olúwa kó gbé yín ró. Níwòyí àmọ́dún, ẹ ò ní dẹni àwátì. Bẹ́ẹ̀ ní dẹ̀lẹ̀ rẹ̀ ìta, ẹ ní dẹni àkọlẹ̀gbin o. Agbára Ọlọ́run kó máa pọ̀ sínú ayé yín. Gbogbo ẹ̀yin ọlọ́jọ́ ìbí èní, agbára ìṣerere àti ẹ̀mí ìtẹ̀síwájú ó yá kó bà lé yín. Ẹ lọ rí àánú gbà, ẹ rójú rere Ọlọ́run. Bẹ́ẹ̀ ni kẹ́ lọ rí ti ènìyàn. Ọlọ́run kó dì yín mú, ààbò rẹ̀ kó dájú. Mo wá súre bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè. Ìwà láàyè tájọ́ ṣe ìpàdé tòní. Mo gbàdúrà agbára Ọlọ́run ní orúkọ Jésù èyí tí ṣe ìhámọ́ra Kristi. Olúwa yóò gbé ọ tó bẹ́ẹ̀ gẹ́ tógun ò ní borí rẹ, tó bẹ́ẹ̀ gẹ́ tọ́ta ò ní rí ọ mú, tó bẹ́ẹ̀ gẹ́ tálágbára yóò ní rọ́wọ́ tó ọ. Mo wá gbàdúrà agbára tí péré mọ́ra, agbára tí tọ́ka ire ayé ènìyàn fún ènìyàn lórúkọ Jésù. Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún ọ. Agbára Ọlọ́run tó máa wọnú ayé rẹ, èyí tí ó máa tọ́ka rẹ síwájú olóore, èyí tí ó máa fi wọn olóore pé ọmọ mi ni ṣe lóore lórúkọ Jésù. Ó yá kó wọnú ayé rẹ. Ìwọ tájọ ṣe àdúrà let us pray ti òwúrọ̀ yìí, ire gbogbo ni mo béèrè. Ó yá kó máa tẹ̀lé ọ ní gbogbo tí ẹsẹ̀ rẹ bá wá tẹ̀. Olúwa kó gbàbẹ̀ fún ọ, kó rí àánú gbà. Okòwò rẹ ò ní dìbàjẹ́, àtijẹ àtimú rẹ ayé ò ní fi sọ́wọ́ ọ̀tá rẹ o. Ò ní mọ ohun tó ń jẹ́ ìbànújẹ́. Ìbànújẹ́ ò ní kàn ọ́ o. Ààbò Ọlọ́run kó dájú. Lọ kó lọ rí àánú gbà, lọ rí ojú rere Ọlọ́run. Bẹ́ẹ̀ ni kó rí ti ènìyàn. Bíbélì wí pé pẹ̀lú gbogbo àdúrà àti ẹ̀bẹ̀ ní kí ẹ máa gbàdúrà nígbà gbogbo nínú ẹ̀mí, kí ẹ sì máa ṣọ́ra sí nínú ìdúróṣinṣin gbàgbọ́ àti ẹ̀bẹ̀ fún gbogbo ènìyàn mímọ́ lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin ènìyàn mímọ́, ẹ̀yin tẹ́ ẹ̀ dá ohunkóhun pọ̀ mọ́ ti Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ fi Kristi ṣe ìgbẹ́kẹ̀lé lórúkọ Jésù. Agbára Ọlọ́run tó wà nínú yín, agbára yẹn ò ní dìbàjẹ́ o. Odò orísun ọ̀rọ̀ t'Olúwa ti gbé sínú èmi àti ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, odò orísun ọ̀rọ̀ yẹn kì yóò gbẹ lórúkọ Jésù. Ọ̀tá ò ní rí yín mú o. Gbogbo alààyè tá a jọ ṣe ìpàdé let us pray ti òwúrọ̀ yìí, ọwọ́ ọ̀tá ò ní ká ọ, kò ní ká ọmọ rẹ. Mo súre sáyé gbogbo abiyamọ lórúkọ Jésù. Ikú ọmọ ò ní tọ́ sí ọ, o ò ní fara gbàríwẹ́ o. Ayé ò ní kí ọ kú ìrọ́jú, ohun pẹ̀lẹ́ ò ní fọ̀ sí ọ, ìbànújẹ́ ò ní kàn ọ́ o. Gbogbo abiyamọ ní gbogbo àgbáyé, ẹrù tábíamọ kì í tú wọn ní gbẹ́kẹ́nu ọ̀nà rẹ. Àwọn ọmọ rẹ nìyẹn fún rẹ, ayé ò ní fẹ́ wọn dànù. Ikú ọmọ wọn ò ní fi ṣe ọ̀rọ̀ o. Ayé ò ní fi kú ọmọ ṣe pàṣánà o. Gbogbo ọmọ ológo rẹ wọn ó ṣe rere, ó máa rí àánú gbà ní ìjáde tòwúrọ̀ yìí. Àti gbogbo ìdílé rẹ, àtọmọ, àtọkọ, àtaya, ẹ lọ rí àánú ojoojúmọ́ gbà. Ìfọ̀kànbalẹ̀ kó jẹ́ ìpín yín. Ògo ni fún orúkọ Ọlọ́run lókè ọ̀run. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Èmi ni ajínrere Bọ́ládayọ̀ Olúṣọlá Oyètókì. Ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí fún àdúrà àti ọ̀rọ̀ ìyànjú 08023435801. Mo rọ̀ àwọn ọmọ Ọlọ́run wípé ẹ jẹ́ ká subscribe sórí YouTube channel wa. Tá a bá ti subscribe sí, a máa tẹ Evangelist Bọ́lá Oyètókì. Ẹ wá fi ọwọ́ lé subscribe. Gbogbo prayer point wa ló wà níbẹ̀. Gbogbo àdúrà ojoojúmọ́ yìí, ẹ̀yin tí ẹ bá nípìn láti bá wa gbà níbà ṣe ń ṣe yìí, ẹ lọ sórí YouTube kẹ́ lọ gbọ́ níbẹ̀ lórúkọ Jésù. Àánú Ọlọ́run kò ní wọ́n yín o. Bẹ́ẹ̀ tí ń lówó yín fi ra data tẹ́ ń gbọ́ ohun àdúrà yìí lójoojúmọ́, ire ojoojúmọ́, ìrì àánú ojoojúmọ́, Olúwa yóò máa ṣẹlẹ̀ yín lórí. Ọ̀rọ̀ yìí máa tún wáyé lórí Facebook ní ọ̀la bákan náà. Àdúrà ojoojúmọ́ let us pray ní gbogbo aago 6 kù ìṣẹ́jú 5 ní òwúrọ̀ títí di aago 6 kọjá ìṣẹ́jú 15 lórúkọ Jésù. Ó máa rí àánú gbà o. Bá a ṣe jọ ń gba àdúrà tá ń pe Ọlọ́run, àti èmi àti ẹ̀yin tá jọ ń pe Ọlọ́run, ilé ológo a ó fi ṣeré jẹ. A ò ní pàdánù ìjọba Ọlọ́run, a ní fàyè wa ba ọ̀run wa jẹ́. Jésù Olúwa wa. Àmín. Fún àlàyé tá jọ ṣe ìpàdé tòní, ké hallelujah 7 níbi gbogbo tó bá wà. Hallelujah, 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 hallelujah. Ẹ̀yin Olúwa lógo, ògo fún Kristi. You are blessed in Jesus' name. Amen.